tó bá jẹ́ mi ni mo máa ṣe Big Brother ní ọjọ́ iwájú máa try láti jẹ́ kí àwọn nǹkan kan bí eré bí àwàdà bí àwọn àṣà wa ká máa kọ́ yẹn. bí èèyàn kan ti fi lọ́gbọ́n béèrè oríkì lọ́wọ́ yín lélẹ̀ yẹn. bẹ́ẹ̀ ṣe sọ yẹn gangan àwọn àṣà wa àwọn èdè wa ṣe mọ̀ pé Yorùbá nìkan kọ́ ló wà ń bẹ. bẹ́ẹ̀ni àwọn àbúrò wa àtẹ̀gbọ́n wa ní apá ibòmí a tún fi mọ̀ nípa ara wa jù bẹ́ẹ̀ lọ. máa gbìyànjú láti jẹ́ kí yẹn wà lọ́sàn-án sátidé kó tiẹ̀ jẹ́ bí wákàtí kan méjì ká fi mọ́ra wa. ìdí ni wípé gbogbo èèyàn lẹ́nu gbogbo àwọn ìlú tó ti tẹ̀síwájú wọ́n tẹ̀síwájú pẹ̀lú ìmọ̀ àtòye àti nǹkan tá a bínú ara wa àṣà wa èdè wa so táwa náà bá máa tẹ̀síwájú ní ọjọ́ tó ń bọ̀ ìmọ̀ àtòye àtàṣà wa lẹ́ẹ̀ka fi tẹ̀síwájú. mo fẹ́ràn.